ayo jiku re. Jesus. Mo notice kini kan leun jo meta yo. E salaye fun mi. Si ogun dile ni ka pele ni Abedi. Congratulations. Dear, it's becoming worrisome. I mean, I don't understand them. Why? Kenya ri orugbega be. Ko de fi owa ara e ti danu. Why did you reject the offer? After 18 years of painful waiting. Yeah. Ke la ti ri. Ta logun yan fun o. To ni to bi osoro na. Iku lori mi ko sa. Iku ri mi o sa. Nkan se mi. Oniye meji o si le ro nkun gba lodo Olorun. Oya. Tu. We can't take it. That action is unfair. It can never take it. Hold it! Ashiri too.